Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí a bá ṣe ń kíra ní ìkí ọlá ìkí ìgẹ̀ ìkí ẹ̀yẹ ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ oòjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọyẹ̀, ẹ̀là bọ́ ṣiṣẹ́. Eriwo yá àyàgbó àyàtọ̀ àyàjẹ́ àyàmú òun náà ń ké ní ìwà ọ̀run Olódùmarè. Allah Jèhófà kò kì í ṣe Olódùmarè o. Tán bá tan bàbá ńlá ẹ̀ jẹ, ìwọ má tan ra ẹ mọ́. Àti Christian àti Mùsùlùmí wọ́n gbé wa ní mugun ni, àwa ò dẹ̀ ní tanra wa mọ́. Olódùmarè ò kì í ṣe Allah, Olódùmarè ò dẹ̀ kì í ṣe Yahweh. According to history, Emperor Constantine òun ló ṣe amalgamation of gods. So ìwé tẹ́ gbé, ìwé tẹ́ ń kà, ó sọ̀rọ̀ nípa God of another nation. God of another nation. So tí Bible bá sọ pé God of another nation, ṣé nation of Israel là wá? We are ọmọ káàárọ̀ oòjíire. We are nation of Ifẹ̀ Oòduayé. Ifẹ̀ ni wá. So tí Bishop Ajayi Crowther bá lo idea tán rò pé bóyá torí nǹkan ti gbé lẹ́rú láti kékeré tán lè ti tàn jẹ pé ọlọ́run táwọn ń sọ yẹn náà lọ́lọ́run títí ẹ̀ tó wá translate ìbágbà tán ti nọ́ọ̀sì ẹ̀ láti bébì wọ́n ti kó nǹkan kan sọ́pọlọ ẹ̀ tó wá brainwash àwọn bàbá tiwa, àwa ò wà brainwash mọ́. Yes. Too many lords and saviour, bẹ́ẹ̀ ni. Even in the Bible, ṣebí Jésù wọ́n sọ fún wọn pé there are so many Christ-like. So àwọn people tó máa dàbí ẹ̀ ọ̀pọ̀, Buddha nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So pé Jésù kan ọmọ Ọlọ́run, irọ́, Jésù ò kì í ṣe ọmọ Olódùmarè o. Ifá ní ẹ̀là nìkan ló ń ṣe ọmọ Olódùmarè. A dẹ̀ máa ṣọdún ẹ̀, ṣe rí wọ́n ti ń ṣọdún ẹ̀là tipẹ́ ṣùgbọ́n yíyà a máa ṣe kí gbogbo Christian lè mọ̀ pé Jésù ò kì í ṣe ẹ̀là. Àwa ò àtáàkì fèètì yín àtìgbà tí Christianity ti ń gbógun ti ṣẹ̀ṣe àti Islam kan sọ kankan. Ṣùgbọ́n téèyàn bá wá jáde, téèyàn wá debunk, wọ́n lèèyàn gbógun tẹ̀sìn. Ìyẹn kọ́ ni wọ́n ń pè ní kí wọ́n gbógun tẹ̀sìn. Àtúnṣe là ń ṣe ń bí yìí. Nígbà tó bá máa ṣe ọdún ẹ̀là ọmọ Òyígí lọ́dún yìí, ṣe mọ̀ pé ọdún náà ń ṣe ọdún ìpẹ̀là. Ṣùgbọ́n ní ọdún yìí, a máa bẹ̀rẹ̀ sí ń pariwo ìpẹ̀là láti next month. Wọ́n máa bá wa ṣe flyers, wọ́n máa bá wa ṣe template ńsìn. Àwọn oníṣẹ̀ṣe máa ń ṣe ọdún ìpẹ̀là every year. Òǹkà yẹn máa ń bọ́ sí May. So ẹ wá mọ̀ pé ẹ̀là ò kì í ṣe Jésù. Yes, torí wọn ò bí ẹ̀là ní Israel. Ó tún fẹ̀ náà ti bí ẹ̀là. Ọ̀rúnmìlà ló raise ẹ̀là. Ẹ̀là ọmọ Òyígí ó yàtọ̀ sí Jésù ọmọ Màríà. Ọ̀rúnmìlà ò kì í ṣe Joseph. Ẹ̀là ni wọ́n pè ní agbẹ́gilére. Agbẹ́gilére ló, apart from pé jẹ́ babaláwo, ó tún jẹ́ tó ń preach is agbẹ́gilére. Ifá ní nígbà tí ilé ayé ń dojúrú, ẹ̀là ni Olódùmarè rán kó lọ tún ilé ayé ṣe. Nígbà tí ayé Olúfẹ̀ ń bàjẹ́, ọ̀nà ẹ̀là ni Olódùmarè rán kó lọ tún ayé Olúfẹ̀ ṣe. Ifá ò sọ pé Jésù ni Olódùmarè rán kó lọ tún ilé ayé ṣe àbí kó lọ tún ayé Olúfẹ̀ jẹ. Jésù ọmọ Yahweh ó yàtọ̀ sí ẹ̀là ọmọ Olódùmarè o. Yahweh ò kì í ṣe Olódùmarè o. Yahweh, God of Israel ni o. Kì í ṣe, yes. Bẹ́ẹ̀ ni, ẹ̀là was agbẹ́gilére. Sculpture, àbí ṣe sculpture náà artist ni. He was an artist. Àwọn tó máa ń ya, tó máa ń fi igi, tó máa ń fi artist ni. That was his job, apart from his babalawo work. He was a sculptor, yes. Ṣé sculptor, ó dẹ̀ pé sculptor làwọn tó máa ń mọ amọ̀. Ọbàtálá ni sculptor. Ẹ̀là was an artist. Àwọn tó máa ń gbẹ́gi lére. Ẹ̀là ọmọ Òyígí was an artist, according to. That was another job, profession he chose when he was on earth. So, and Ẹ̀là actually worked with the 16. The Odù mẹ́rìndínlógún, they accompany him. And the Irúnmọlẹ̀ also accompany him. Jesus walked with 12 disciples. Ẹjọ́, nígbà tí a bá tiẹ̀ ń purọ́ fún wa pé Jésù lẹ̀là, ta ni Peter? Ta ni John? This is a pure illusion. This is pure illusion. By the time tí a ṣe bí a ti jẹ́ kẹ́ mọ̀ pé èṣù ò kì í ṣe Satan,
some of you still are still proving stubborn pé èṣù ní Satan. By the time we now celebrate Ẹ̀là, ìgbà yẹn lójú yín máa já. Gbogbo irọ́ tí wọ́n ti ń pa láti ṣé àwọn pọ́ọ̀rùn mi là sọ pé tí irọ́ bá sá lọ ní 20 ọdún, ìpè ọjọ́ kan lóòótọ́ máa lé bá. Ifá ti ń gba ayé lọ ẹgbẹ̀rin ọmọ, irọ́ tó ń pa 20 ọdún òótọ́ ti ń ba lọ́jọ́ kan. Ifá ti dé, Ifá wá káyé jọ, ẹ má jẹ́ ká takora wa pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Ṣé ẹ rí, by the time tí a bá celebrate Ẹ̀là, ìgbà yẹn ni gbogbo àṣírí máa tú pé Ẹ̀là ò kì í ṣe Jésù o. Yes, táwọn tó ń purọ́ ní ṣọ́ọ̀ṣì pé so báwo Olódùmarè ṣe wá ṣe Olódùmarè kò wọ́n ní Olódùmarè ò pé méjì. Ifá ní ta bá jí akólú, olú mo kí ọ lónìí. Ifá ní ta bá jí akí ọ̀sìn, ọ̀sìn mo kí ọ lónìí. Ó ní Ẹ̀là nìkan ní í ṣọmọ Olódùmarè nígbà tó ń tì kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé, wọ́n ní kó rúgúnrúgú káyé ẹ̀ kó ba lè gún. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n ní kí Jésù rú nǹkankan? Ìtàn tó dẹ̀ rọ̀ mọ́ ni pé wọ́n ní ìgbà tí Ẹ̀là pé 12 years, Olódùmarè ní kí Ọ̀rúnmìlà gbé Ẹ̀là padà wá sóde ọ̀run. Ẹ̀là wá padà lọ sọ́dọ̀ Olódùmarè. Ẹ̀là wà lọ́dọ̀ Olódùmarè, ó wá ń gba ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Olódùmarè. Ẹ mọ̀ pé àwọn ọ̀rúnmọlẹ̀ wọ́n máa ń sọ pé àwọn ọ̀rúnmọlẹ̀ padà sọ́dọ̀ Olódùmarè lọ gba lecture. Bó ṣe sọ pé Ọ̀rúnmìlà lọ gbà kan Ọ̀rúnmìlà lọ for 40 years, tọ́rúnmìlà padà wá tó lọ lé Olódùmarè. Ọ̀sán yìí lọ bí Ifá ṣe máa ń sọ̀tàn àwọn Olódùmarè. So mo ṣe sọ pé ẹ lè máa pe Olódùmarè ní Yahweh, ẹ lè máa pe ní Allah. Tẹ́ bá bọ̀rọ̀ orúkọ yẹn, ẹ máa distort ìtàn ìṣẹ̀ṣe because kò jọra wọn. Àwọn ọ̀rúnmọlẹ̀ ò sọ ìtàn wọn lórí Yahweh, wọn ò dẹ̀ sọ̀tàn wọn lórí Allah. Ìtàn tí wọ́n sọ orí Olódùmarè ló wà. Christianity àti Islam ló wá bọ̀rọ̀ orúkọ yẹn tó wá fẹ́ máa claim pé àwọn ló ní right owner, copywriter claiming originality pé àwọn làwọn ní. Báwo ni copywriter ṣe máa sọ pé òun mọ̀ ju ẹni tó originate nǹkan? Kò possible. Copyright ni Christian àti Muslim ń ṣe. Copywriter ni yín. You guys are copywriter. Copywriter ni Christianity. Yeah, distortion is real. Yeah, copyright ni Christian ṣe pẹ̀lú orúkọ Olódùmarè nínú church. Copyright ni Muslim ń ṣe pẹ̀lú orúkọ Olódùmarè ní gbogbo race nílé ayé yìí. Ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ sọ̀tàn Buddha, ṣé kì í ṣe India ló máa sọ fún yín ni? Ẹ lè study Buddha nínú tradition wa. Tẹ́ bá fẹ́ sọ ìtàn ẹ káàbọ̀. Tẹ́ bá fẹ́ sọ ìtàn kí lorúkọ ẹ̀? Ìtàn Yahweh, ṣé lè kọ́tàn Yahweh nínú Ifá? Ṣé bí Islam àti Christianity ṣe close tó, ṣé lè lọ kọ́ ìtàn Allah nínú Bible? Bí ara nǹkan tẹ́ máa ń sọ ẹ̀ láwọn bàbá wa wọn lákọsílẹ̀, àkọsórí tí wọ́n níyẹn òun ló help wọ́n gbà tán lọ sóko ẹrú. Òyìnbó ló gbà àkọsílẹ̀ wa, àkọsórí làwọn bàbá ti wá ń kọ́. Wọ́n á kọ́ odù Ifá 5,000 10,000 sórí. Nígbà táwọn òyìnbó gbé ẹ̀sìn dé ní 15th century, àwọn bàbá wa tó kọ́kọ́ lọ sóko ẹrú, Ifá ló ń hó lórí wọn. Òun làwọn fi kòun làwọn òyìnbó fi gba fálẹ̀ nínà. Ṣebí nǹkan téèyàn bá gbé sórí lọ bìkan ló máa practice. Irọ́ tó lù wọ́n pa pé mùsùlùmí làwọn bàbá wa. Ṣebí ìgbà tó dún àwọn Islam ló yẹ kán lọ máa ṣe. Àwọn òyìnbó bẹ́ẹ̀ ni bàbá mi. Àwọn òyìnbó tó ń padà dé ẹjọ́ má bínú mo máa kí gbogbo yín ẹjọ́ mo kàn fẹ́ pàrẹ rally sọ̀rọ̀ mi tán ni. Àwọn òyìnbó ńgbà tó ń dán òun táwọn bàbá wa dé oko ẹrú tó kọ́kọ́ dé àwọn Portuguese ló kọ́kọ́ káwọn bàbá wa lẹ́rú àtàwọn Spanish. Àwọn ló kó wọn lọ sí Brazil, àwọn ló kó wọn lọ sí gbogbo ìlú wọ̀nyẹn òjò orúkọ yẹn tẹ́lẹ̀ òyìnbó ló padà sọ lórúkọ. Brazil, Cuba gbogbo ẹ̀ àwọn Portuguese ló káwọn bàbá wa lọ. Ìgbà tó ń níṣòro làwọn bàbá wa wá lo Ifá fún wọn. Bóyìnbó ṣe rí gbogbo nǹkan tó ń ti kà nínú Bible wọn ò rí proof ẹ̀ rí. Wọ́n wá ń rí proof àwọn agbára yẹn lọ́dọ̀ àwọn bàbá wa tó ń yọná lẹ́nu, tó ń jẹná, tó ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tó òyìnbó ṣe gbàṣẹ̀ṣe ni òyìnbó gbà ìṣẹ̀ṣe wọn fọ́ àwọn ọmọ tiwọn pé kán bẹ̀rẹ̀ sí ní kọ́ wọ́n lè mọ agbára wa. Ìtàn tá a padà gbọ́ ni pé létà làwọn òyìnbó wá ṣèpàdé pé kán padà wá kán wá kó wa lẹ́rú, kán gba knowledge yẹn lọ́wọ́ wa pátápátá. Òun làwọn British ṣe padà wá kó wa lẹ́rú, tó wá fi kó wa lẹ́rú ọpọlọ pé that knowledge o wọ́n láti gbà lọ́wọ́ wa. Knowledge tí wọ́n ti rí ní 15th century yẹn wọ́n ní kán padà wá kán wá gbà ní 18th century. Kọ́ táwọn British ṣe padà wá kó wa lẹ́rú nìyẹn. Tó fi wá jẹ́ pé ẹ rí pé colonization tó kọ́kọ́ ṣe wọn ò ṣe ìjórúkọ àwọn bàbá ńlá wa. That's why tó bá yẹ pé nǹkan táwọn British ṣe làwọn Portuguese ṣe,
àwọn náà wọ́n máa gbàgbé orúkọ wọn. Ṣé understand? Ẹ rí pé lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Portuguese yìí tó ti di Brazil tó ti di Cuba lẹ́ni ló ń jẹ́ orúkọ wa. So àwọn yẹn kọ́ continue láti máa jẹ́ orúkọ ìbílẹ̀ wọn lọ. Ó kò wá jẹ́ kí ìtàn wọn lè parẹ́. But àwọn British wá padà wá, wọ́n wá ní kán kó wa ní ọpọlọ ẹrú. So òun náà ṣe force àwọn bàbá wa láti jẹ́ orúkọ òyìnbó. Wọ́n ṣe a lot fún wọn pàtó kó wọn dọ̀hún. Tó wá ní kí wọ́n padà wá kó wa ní ọpọlọ ẹrú, náà ṣe padà wá kó wa lọ́pọlọ ẹrú. So kí ni mo ń try láti sọ ni pé àkọ́sórí yẹn òun ló help wọn. Nǹkan tó bá wà lórí ọmọ ló máa ń fún wọn tó bá dé pàtí mo kọ́ dé ìlú òyìnbó, ṣọ́ọ̀ṣì ni mò ń wá káàkiri torí nǹkan tó ń fi tọ́ mi nìyẹn. So àwọn bàbá wa náà ìgbà tó ń dóko ẹrú, Ifá wọn ò mọ nǹkan kan ju ìṣẹ̀ṣe lọ. That's why tó fi jẹ́ pé ẹni gbogbo ìṣẹ̀ṣe tó wà ní Western world lé ní Australia, Canada, gbogbo ibi tó ń kó wọn lẹ́rú lọ ni. Gbogbo Western world ló kó wa lẹ́rú, France nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo ibi tí wọ́n kó wọn lẹ́rú lọ lé ní ẹ rí pé ni wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe, ni wọ́n ti wá ń kọ́ Ifá lénìí. Wọ́n ti ń kọ́fá. So tó bá ń kọ́fá ní ìlú òyìnbó àbí tó ti sọ pé kó máa sọ èdè wa, kì í ṣe Christianity ló mú wá, kì í ṣe Islam. Ìṣẹ̀ṣe ló gbé wa débẹ̀. Ìṣẹ̀ṣe wo ló dẹ̀ gbé wa débẹ̀? Àwọn bàbá wa tún kọ́kọ́ lọ sóko ẹrú ní 15th century yẹn, àwọn ló ṣiṣẹ́ yẹn. Because àwọn set àwọn Bishop Ajayi Crowther cash them nínú ọpọlọ báyìí náà ti dọ ọpọlọ wọn rú. Wọ́n da orí wọn rú finally. Ṣé wọn káwọn Bishop Ajayi Crowther ló padà wálé wá dà wá lórí rú? Ṣé wọn bẹ́ẹ̀ fáwọn ló padà wá dórí àwọn bàbá wa tó kù? Wọ́n ti da orí àwọn rú láti kékeré. Òun náà ṣe wọ́n náà máa ń select wọn ni. Wọ́n á select wọn each. Wọ́n train wọn pé kán padà lọ lu wọn. Wọ́n ti indoctrinate wọn kán padà lọ lu wọn kán lọ brainwash àwọn tó kù. So ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. So ẹ má yẹ ká máa tanra wọn jẹ abúnimúyè. Ẹ ṣé bàbá wa àtúnfàṣe, bàbá Ọláìlú mo rí yín o, bàbá Fọlábí Kọ́lá mo rí yín, Símí Adébísí mo rí yín, bàbá Olùṣọ́ orúkọ nọ́mbà ìkíní yín ti lọ, Táyọ̀ Òṣòdì mo rí yín. So Daniel Níyì ẹ ṣé mo rí yín o. So Adé Àjàyí ẹ ṣé. So kí ni mo try láti sọ ni pé wọ́n ṣe dá gbogbo ẹ̀rú nìyẹn. Wọ́n ní kán kó wa, wọ́n wá kó wa lọ. Ẹrú ọpọlọ tán kó wa la orí ẹ̀ la ṣe wàdé nìyí. That's why tó fi jẹ́ pé mo máa ń sọ kinní kan. Ipe Christian lè ní mọ identity yín. Reason ni pé Bible tó òyìnbó kọ follow ẹ̀. Àwọn òyìnbó gbà tán wá tán padà wá kó wa lọ́pọlọ ẹrú. Ara nǹkan tán fi ní kán kó wa lọ́pọlọ ẹrú ni pé Wàsíù Tàmíyù àbúrò àbọ̀yè ẹ káàbọ̀. Òkàrà ọpọlọ tán ní kókó wa ni pé kán change ẹ̀sìn wọn sí èdè wa. Tán bá ti change ẹ̀sìn yẹn sí èdè wa, generation tó bá tẹ̀lé tán bí tó ń sọ ẹ̀sìn yẹn lédè ẹ̀, ó máa rò pé bóyá ìtàn òun náà ń pa. Àwọn tó ń jà fún Christianity lénìí, ìran míì lẹ̀ ń jà fún. Anybody tó bá dẹ̀ ti hate ìṣẹ̀ṣe, orírun ẹ lo hate bọ́tẹ́ ẹ̀ mọ̀ torí wọ́n ti kó yín lọ́pọlọ ẹrú. Ọpọlọ ẹrú yẹn lẹ fi ń jà fún mọ̀ọ́mọ̀, òun lẹ fi ń jà fún Jésù. Ọpọlọ ẹrú yẹn ni pé téèyàn bá point out to error nínú Christianity, ẹ̀rí tí wọ́n máa bí àwọn Christian. Ìtàn yẹn ò dẹ̀ kì í ṣètàn ẹ. Ìtàn àwọn tó kó ẹ lẹ́rú ló ṣe, àwọn tó kó ẹ lẹ́rú ló ní àbùkù, àwọn ló purọ́. But téèyàn bá fish out to mistake yẹn, àwọn mùmú wọn á máa bínú. Àbọ̀yè ìbọn ṣíṣe bàbá wa Kọ́láwọlé. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ara ọpọlọ sáìn ọpọlọ ẹrú náà ni. Ara sáìn ọpọlọ ẹrú ni. So as long as Christian fold is, kò sí nǹkan tó ń jẹ́ wòlíì. Wòlíì is a language that came from us and they were regarded as Old Testament prophets. Ní Jewish tradition up to today, àwọn Jew ò ní prophet mọ́. Wọ́n ò ní prophet because prophet wọ́n believe pé prophet wọ́n ti tán from the Malachi. Wọ́n dey accept Yeshua wọn as their prophet, and the reason tí wọ́n ṣe accept Yeshua as their prophet is that wọ́n ní paternity Yeshua is not, wọ́n accept ẹ̀ pé he's a Jew. Ipe ìtàn tí wọ́n sọ ni pé
according to their Torah, it was an extraterrestrial being that tó bá Yẹ́sù. Wọ́n ní in the olden days, àwọn bí ẹbọra táwa ń pè wọ́n egbére, wọ́n máa ń rí àwọn obìnrin tó wù wọ́n tán dẹ̀ máa ń bá wọn sùn láyé àtijọ́, tán dẹ̀ máa bímọ. But that was the encounter tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ everywhere. Nǹkan tó ló ṣẹlẹ̀ sí Yeshua àti wọn nìyẹn. And that was why he was rejected as a Jew, because they believed, they claimed that Paul, Jesus son of David, yẹn wọ́n ní scam ni. But because when you look at the paternity, it did not come from David. His father, Joseph, was an adopted father. So, one regarded. So, to be a prophet to the Jews, you must have a fully DNA of the Jew. You must have an ancestor. The ancestry must come from man. Then number 2, that's up till now, they don't believe in any prophet. So, báwo lọmọ Yorùbá ṣe wá di prophet Jew? Ẹ jọ̀ọ́ bá mi bèrè lọ́wọ́ wọn o. Báwo làwọn Yorùbá ṣe wá di, nígbà tí ó títì sin àwọn Jew gan ò ní prophet. So báwo làwọn Yorùbá ṣe wá di prophet Jew? Ṣé rí pé wọ́n gba abẹ́ rí pé àgọ̀. Yes, ìdí nìyẹn táwọn pásọ̀ wọ̀nyí fi ń scam wa káàkiri tán fi sọra wọn di teen god. Àtẹ̀yìn ọmọ ìjọ àti pastor ní Christianity group kan lẹ́wà. Jésù sọ fún wọn pé I am the great shepherd. One fold, one shepherd. Agbo ẹran kan, ó ní agbo àgùntàn kan, olùṣọ́ àgùntàn kan. Agbo àgùntàn kan, olùṣọ́ àgùntàn kan. So àti Daddy Gio àtọmọ ìjọ àgùntàn ní gbogbo wọn. Àgùntàn máa ṣú ọ̀júra wọn lọ. A rí bébí àgùntàn, a ní àgùntàn tó ti dàgbà. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn kan péré ni ó wà. So àǹdá olùṣọ́ àgùntàn kan péré ni. Only one shepherd. Gbogbo Christian tó wà láyé yìí, títí bí Pope ṣe wà yẹn ship ni Pope. Archbishop of Canterbury ship ni. Ẹjọ́ báwo ni tàwọn ti Nàìjíríà ṣe wá jẹ́ tán máa purọ́ fún yín pé àwọn láṣojú Olódùmarè lórí Olódùmarè tẹ́yìn mọ Olódùmarè ọ̀hún. Torí pé wọ́n ti scam yín ń ṣaṣojú Ọlọ́run. Because àwọn tó pè ní ikọ̀ àti ìríjú Olódùmarè, that language was borrowed from Ifá. That term is for only the irúnmọlẹ̀. Nobody can take that title except you are deceiving yourself. Wọ́n ní ìríjú ẹni tó ríyàn sójú ni now. People that have contact with Olódùmarè, they have wọ́n ní àwọn ló lè describe pé this is how the character Olódùmarè is. Not from Bible. You can't, that because that name come from you. That's why if Òdìgbò sọ pé nǹkan tó bá jọra ká má fi wéra wọn mọ́. You don't compare what is not. So Àjàyí Crowther, nǹkan tí ò jọra ló fi wéra wọn. So for any kí wòlíì kan bóyá pera ẹ̀ ní wòlíì torí department yẹn àwọn bàbá wa ló create ẹ̀. Òyìnbó ò ní department wòlíì. O lè dé Anglican Church kò rí ministry prophet ńbẹ̀. Wòlíì agbàpọ̀ òun làwa translate ẹ̀ sí. Kó wá dúró pé èmi mo wí tàṣẹ gẹ́gẹ́ bí wòlíì ikọ̀ àti ìríjú bó ló ti jẹ́ kó àti ìríjú Olódùmarè. Kí ló mọ̀ ń pa Olódùmarè? Odùfá ló sọ̀rọ̀ Olódùmarè. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ nípa Olódùmarè, ó sọ pé wọ́n send, ó ní wọ́n kó odù fóun kóun lọ tún lé ayé ṣe ni. Ó dẹ̀ sọ pé ẹni tó rán mi níṣẹ́ ló ń jẹ́ orúkọ báyìí. Ẹjọ́ báwo ló ṣe orúkọ yẹn? Ẹ̀ṣẹ̀ wá sọ pé Olódùmarè yẹn ò ní kọ̀kọ́ ṣe pẹ̀lú Ọ̀rúnmìlà mọ́. Ó wá ní ṣe pẹ̀lú Moses. Ṣé Moses dárúkọ yẹn? Ṣé Muhammad dárúkọ yẹn? Ṣé Jésù dárúkọ yẹn? No, I'm asking. Ṣé oríkì Olódùmarè ṣó wà nínú Bible ni? 77 lórúkọ Yahweh, 99 lórúkọ Allah. Ọ̀rúnmìlà àtàwọn ọ̀rúnmọlẹ̀ ló sọ pé olórúkọ ẹgbàágbèje lẹni tó rán wọn iṣẹ́. Orúkọ ẹgbàágbèje yìí ó ní ìtàn tó rọ̀ mọ́. Each event with different meaning ni. Àwọn ló sọ pé ẹni tó rán wá sílé ayé ló ń jẹ́ Olódùmarè. So that name was borrowed. Kò yàtọ̀ sí pé kẹ́ wá sọ pé Olódùmarè ló rán Buddha wá ń sìn. Kẹ́ wá máa sọ pé Buddhism ò kẹ́ lóhùn gangan ni the right kìíní fún Olódùmarè. Pé tá bá fẹ́ study Olódùmarè, ká lọ máa study ẹ̀ nínú Buddhism, àbí ká lọ máa study ẹ̀ nínú Shinto, àbí ká lọ máa study ẹ̀ nínú Buddhism, Shinto, àbí irú Krishna, ká lọ máa study ẹ̀. Which is wrong. Bó ṣe rí nìyẹn. And that was exactly how this táwọn colonial tó fi mislead wa. Exactly. DNA very crucial to Jewish heritage. Very, very crucial. Very, very crucial to Jewish heritage. To inherit any Jewish heritage, you must have the
come from the man. So how come báwo náà ṣe wá di wòlíì Olódùmarè? And they become oppressors. They start from nothing. Tó bá ti ṣe báyìí, mama, kí ni wọ́n ń sọ? Ẹ̀bùn ìríran, ta ni ò lè ríran? Ta ni ò lè ríran? So wọ́n wá sọ̀rọ̀ àwọn di mini God. And nínú Christianity, they are still sheep. Àgùntàn ni wọ́n. Torí pé wọn ò ju Jésù lọ. As long as Jésù ní pé a slave is not greater than his own master. Servant in Latin is slave in English. If you don't accept what I'm saying, go and Google it. Servant concordance strong. If we tell you that servant means slave in Latin, ẹ má máa tanra wa jẹ́ ká go to reality level. Servant in Latin is slave in English. Jesus sọ pé a slave is not greater than his own master. They are all slave. Àti Bàbá Adébóyè o, Bàbá Oyèdépò o, Bishop kí lorúkọ ẹ̀? Olúkọ̀yà. Slave ni gbogbo wọn. Slave Jesus ni gbogbo wọn. Àtàwọn Igbo, Oyakilome gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Apostle Sulaiman àti TB Joshua. Slave Jesus Christ ni wọ́n. They are all slave. Paul sọ pé I Paul is slave of Christ. Ẹjọ́ gbà tí Paul tó ń pè lápọ́stù wọn bá jẹ́ slave. Báwo làwọn ṣe wá jẹ́ ìríjú? Ẹjọ́ kọ́ báwo náà ṣe máa gbá wa gan? Paul ní slave ni ó. Peter ní òun slave. Nígbà táwọn Paul bá sọ pé I Paul a slave. Ó wà nínú Bible o. Ẹjọ́ ta ló wá fún wọn ní promotion? Ta ló fún àwọn tí wá ní promotion? Are they not still slave of Christ? So they are all slave of Christ. They are all slave of Christ. So, and there is only one Lord. Àwa kàn fi culture tiwa wọnú ẹ̀sìn yẹn ni. Even nínú Christianity, ẹ lọ ka Bible, Jésù ní call no one father. Bó ṣe wà nínú Bible nìyẹn o. Go and Google it o. Ó ní call no one father. Pa ń pè wọ́n ní daddy gan. It is wrong. It is heresy. Brethren, the Bible pè gbogbo Christian. Ìwọ ò bá jẹ́ deacon. Ò bá jẹ́ ẹ lọ wọ̀túnmọ̀ wọ́n pọ̀ ní co-doulos. Co-doulos means co-slaves. Àjùmọ̀ṣẹ́rú. Àti deacon o. Àti ṣé nígbà tí mo study Greek. Mo wá ní pé Yorùbá Bible pé so àìgbọ́ èdè wọ́n má báyé wa jẹ́ o. Co-doulos. Doulos di Greek náà pè ní slave ní English. Òun ni servant ní Latin. Òun ni wọ́n pè ní abdul ní èdè Arab. Òun ni wọ́n pè ní ẹrú lọ́dọ̀ wa. Àjùmọ̀ṣẹ́rú òun ni wọ́n pè co-doulos. Àti pastor, deacon, ọmọ ìjọ, àti òṣìṣẹ́, everybody, they are all co-doulos. Co-doulos means they are all co-slaves. Co-slaves. Gbogbo wọn pátápátá co ni wọ́n. Tó bá pèèyàn ní cooperative, co-group. Ẹjọ́ kí wá ní kíní? Co-doulos. They are co-doulos. Yes. So co-slave ni wọ́n. Báwo ni àwọn pé bóyá láàárín ẹrú olórí ẹrú máa wà tó máa ń ride àwọn ẹrú. But according to the status tí Bible fún gbogbo Christian, you are all co-slave. Bó ti jẹ́ pé Bishop bóyá tribe translate servants nínú Bíbélì Yorùbá, wọ́n translate as ọmọ ọ̀dọ̀, wọ́n tún translate as ìránṣẹ́. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Welcome, O faithful servant. Àbí nǹkan tó ń kọ síbẹ̀ nìyẹn. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Welcome to O faithful servant. Wọ́n lò bẹ́ẹ̀ dáadáa. Moses my servant means Moses my slave. I see David my servant. Who is God? Maurice David ẹrú mi. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So there is a lot wrong in Yoruba Bible translation, and that's why tí àwọn Christian Yorùbá ṣe máa ń kọrin irọ́ pé ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi ló nílẹ̀? Ẹrú bàbá ni yín. Ẹ ń ṣe ọmọ bàbá.
ẹrú bàbá lẹ́yìn ń ṣe báwo lẹ ṣe jẹ́ ọmọ Jésù ní ẹrú jẹ́ ẹrú òun Jésù dẹ̀ jẹ́ ọmọ nìkan lọ́mọ báwo lẹ ṣe wá di ọmọ ẹrú lè máa tọra ẹ̀jẹ̀ kó sọ pé òun jẹ́ ọmọ o but according to what Christianity says you are slave mo ṣe like àwọn òyìnbó tẹ bá bá òyìnbó fellowship òyìnbó á sọ fún yín pé slave ni ó mo dúpọ̀ àwọn òyìnbó ló já mi sí òyìnbó á sọ pé yes ìgbà tí mo ní ọmọ ni mí o àwọn òyìnbó ní mi lè jọmọ wọ́n ní slave ni mí wọ́n dẹ̀ fi bíbélì kọ́ mi wọ́n fi bíbélì wọ́n fi kọ́ mi wọ́n ní kí n wà proud of my identity wọ́n ní ẹrẹ́sì ni wọ́n ní mi ń ṣọmọ wọ́n lẹ́rú ni gbogbo we are all slave àwọn òyìnbó tó bá gbẹ̀sìn wọ́n á sọ fún yín pé ẹrú ni àwọn ẹjọ́ báwo ni ti Yorùbá ṣe wá jẹ́ àmì ìkàsí ní àánú òǹjọ́ ọmọ lójú Jésù ẹjọ́ ṣé ẹrú jẹ́ ọmọ lójú ẹnìkan jẹ́ Jésù gan mọ̀ yìí jẹ́ Jésù gan máa dúró ẹrú tó ní mọ́ 2.8 billion lẹ́rú tí Jésù ti ní báyìí 2.8 billion ni ẹrú tó ní Jésù ní tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe tó nìyẹn Áfíríkà dẹ̀ ló pọ̀ jù ráwọn òyìnbó ò ṣe ẹ̀sìn mọ́ wọ́n kàn bá Christianity jòrókọ ni 2.8 billion ni bàbá mi Afọlábí wọ́n di ọmọ ẹrú nítorí nípa ìgbàgbọ́ nínú Jésù òun náà ni mo ṣe sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ bàbá lèmi ṣe ẹrú bàbá lèmi ṣe torí Jésù sọ pé only one father and Jésù jẹ́ master yín ó jẹ́ lord yín ó dẹ̀ ẹ̀dẹ̀ jẹ́rú ẹ̀ ẹjọ́ sí bàbá yẹn máa ń jẹ́ master èèyàn master Jesus ẹjọ́ sí bàbá yẹn máa ń jẹ́ lord èèyàn abẹ́ mọ̀ fún wọn lordship Jesus is Lord that is pé ẹrú lẹ jẹ́ ẹ̀mọ̀ pé ẹrú nìtúmọ̀ ẹ̀ ni this we have a long way to do but we just have to continue to say this so that stop lying to yourself all these things you go to church to learn is not different from pé o gbé basket sí òjò òun tàn ara ẹ̀ jẹ ni afasẹ́gbòjò tó ń tàn ara ẹ̀ jẹ ni yín ẹ̀ ń tọ́ra yín ni now because Bíbélì sọ pé don't add to it and don't remove so you added your own only when you twist the scripture it's unto your own destruction you twist the scripture unto your destruction in the book of 2 Peter chapter 3 14 and 16 only Paul an account of our brother Paul in the knowledge that has been stored which the unlearned twist unto their own destruction with only torí pé nǹkan tó kọ is hard to learn the unlearned now twist it unto your destruction àwọn kan ní wọ́n kọ síbẹ̀ pé twist it unto their destruction àwọn another Bible sọ pé twist it unto their own damnation tẹ́ bá twist the scripture you twist it unto your destruction ẹ fi destroy ara yín ẹ change nǹkan tí Bíbélì yẹn ń sọ tẹ́ bá ti twist it unto your destruction ni kò wá apply sí Bíbélì nìkan gbogbo scripture ni tẹ́ bá twist Ifá náà you twist it unto your destruction tẹ́ bá sọ pé tẹ́ bá gbogbo nǹkan tí Ifá sọ tẹ́ change ẹ tẹ́ ń purọ́ you are twisting it unto your destruction tẹ́ bá tún twist Bible àwọn nǹkan tí ò dá ń bẹ̀ tẹ́ ń twist ẹ̀ sí dáadáa tẹ́ fi ń tanra yín jẹ you are twisting it unto your destruction if Bible call you slave and you are deceiving yourself that you are a child you are twisting it unto your own destruction your own abọ́ríyá ìbọn bàbá mi abọ́ ìbọn ṣíṣe bàbá mi ẹ káàbọ̀ bàbá mi bẹ́ẹ̀ lọ ẹ ṣe so you are twisting it unto your own destruction that's why religion did not work for us kò lè work fún wa my brother nítorí pé we are twisting the religion you twist it unto your own destruction now because you are lying to your next generation you lie to your generation you are deceiving your generation ẹrú ni ẹ́ o sọ pé ọmọ tó jẹ́ ẹrú tó ń sọ fún pé ọmọ ni ṣé kò ń ṣe pé ó ń tọmọ yẹn ni and that's why téèyàn bá come to biblical fact you guys feel hot wọ́n ní tí wọ́n bá ka ẹrú inú ẹrú máa ń bàjẹ́ nǹkan Ifá ti sọ̀nà Ọ̀rúnmìlà ló sọ ó ní tá bá ka inú ẹrú á bàjẹ́ because ẹrú tó ti sọ pé òun ni landlord tó wá ń fi hàn pé ó mà kì í ṣe landlord nínú ilé ẹrú nìyẹn ibo lẹ ti jẹ́ ọmọ ọ̀dọ̀ Ọ̀rúnmọlẹ̀ nìkan lẹ ti jẹ́ ọmọ to the Jews ẹrú nìyí you are slave through Jesus Jésù rà yín ní ẹrú fún ìran ẹ̀ you are becoming a slave forever ó wà ní ṣe Revelation 2 chapter 8 and 9 ni ó ní unto those who are not Jews who call themselves to be Jews only their synagogue of Satan only and they will forever become subjected ẹ máa di ẹrú àwọn Jew for the rest of your life for claiming to be Jews and you are not Jews ó ní ẹ máa jẹ́ ẹrú you are going to be behind the Jews
Jésù tẹ́lẹ̀ gbàgbọ́ ló kọ̀ sí yín. Why táwọn pastor ṣe ń ka bẹ̀yẹn fún yín gan ní Bible? Why don't you guys read it? That's why ẹ lè ròyìnbó kó pera ẹ̀ ní Júù. A sọ fún yín pé I'm a Gentile saved by grace. Òyìnbó will tell you that wọ́n proud wọ́n sọ pé Gentile ni yín now. You are Gentiles. And wọ́n sọ pé synagogue of Satan ni yín. You are synagogue of Satan. Tẹ́ bá pera yín pọ̀ mọ́ bó tẹ́ bá ti ń twist, you are all synagogue of Satan. That's what the Bible call you. Ẹ wo ẹ ṣe ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ ká so by May kí Ọlọ́run kó dá wa sí ní yíyá ẹ̀ bá ṣe pariwo èṣù ìsán Satan bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe ẹ̀là ọdún ẹ̀là ọmọ Òyìgí. So nígbà tá a bá ṣe kínní ìyẹn pé àwọn bàbá wa ti ń ṣe tipẹ́ in a low class ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó wà níṣẹ̀ṣe tí wọn ò kọ ẹ̀yìn sí tó yẹ pé they keep those holy days. Ṣe understand? Tó keep àwọn àwọn ọjọ́ wọ̀nyẹn feast day wa àwọn ọjọ́ yẹn fún reference day tó ń ṣe kò jẹ́ òun ni ò lè jẹ́ kí ìtàn wa sọnù lénìí because each feast day ló ní ìtàn tó rọ̀ mọ́ ló ní event tó ṣẹlẹ̀. So now because some Christian máa sọ pé wọ́n kàn máa sọ pé ẹ̀là ni wọn mọ̀ pé ẹ̀là yẹn exist nínú Ifá but now the whole world will know that ẹ̀là actually existed in our tradition and they will know that Jesus is not ẹ̀là. So gbogbo àwọn tó ti ní perception yẹn pé Jésù lẹ̀là wọ́n á mọ̀ pé Jésù ò kì í ṣẹ̀là. Èmi ìjọ tí mo kọ́kọ́ wo ọdún ìpẹ̀là tán ṣe ni mo mọ̀ pé Jésù yàtọ̀ sẹ́là. Láti kékeré náà sọ fún mi pé Jésù lẹ̀là bọ̀ níjọ́ tí mo kọ́kọ́ gbọ́ ìtàn ẹ̀là ní ọjọ́ ọdún ìpẹ̀là ni mind mi change. Mo rí pé ìyàtọ̀ wà, ìbí wọn yàtọ̀, ìyí kan tó fi jọra ojú pé wọ́n virgin ló bí àwọn méjèèjì ó tán. Nǹkan tí ìtàn wọn fi jọra ojú yẹn lọ pé virgin ló bí àwọn méjèèjì. Ìyá ẹ̀là gan according to Ifá gan she's an angelic being táwọn òyìnbó ń pè ní angelic being. Ara wọn lára àwọn ìgbúrú ọ̀run tó tẹ̀lé Ọ̀rúnmìlà wá sóde ayé ni. So kì í ṣe pé wọ́n bí ìyẹn ìyá tó bí ẹ̀là abọ́yè bọ́ ṣíṣe bàbá mi Fádàrè. So ìtàn wọn ò jọra wọn. Ìkan tó jọra wọn péré ni pé virgin ló bá àwọn méjèèjì tán. Every other thing kò jọra. Ẹ̀là òkú lórí igi àgbélébùú kò rójọ́ níwájú Pọ́ńtì Pílátù wọn ò tún sọ sí lára. Ẹjọ́ báwo ló ṣe wájú òní Jésù? Báwo ló ṣe wá ní òní Jésù? Ẹ ṣé bàbá mi. Báwo lẹ̀ la ṣe wá di Jésù? Kò lọ síwájú Pọ́ńtì Pílátù wọn ò rójọ́ sí lára. Wọn ò sọ pé Bánábà délé dá Bánábà sílẹ̀ mú Jésù ọba àwọn Júù kí o pa o kàn mọ́ àgbélébù fún wa kàn dá Bánábà sílẹ̀ fún wa. Sínáànì Pétérù Sátánì fẹ́ láti mú ọ ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ kó má ṣe yẹ̀. Olúwa mo múra tán láti bá ọ jìyà bó ṣe ti kú mo múra tán èmi ò bá ẹ kú o mi ì bá Jésù kú o. Símónì ló sọ bẹ́ẹ̀. Símónì ní òun yóò bá Jésù kú sẹ́ torí wọ́n dẹ̀ bẹ́ orí kò ṣe wọ́n padà bẹ́ orí Símónì ni. Símónì ní òun yóò bá Jésù jìyà ká má ṣe rí òun yóò sẹ́ Jésù Símónì yóò bá Jésù. Wọ́n lápè nora là ń pe tẹni kó má lọ di pé èèyàn lọ kú káwọn kan lọ pàdé o Símónì lọ pé òun máa bá Jésù kú o. Èmi ò bá Jésù kú mi ò bá Jésù kú o. Kò sí pé ká kú fẹ́ nínú Ifá à ń kú fún ẹ̀là o à ń kú fún Ọ̀rúnmìlà o. So Olúmind you are welcome my brother. So àwa ò kú fún ẹ̀là o a dẹ̀ kú fún. So Símónì ló sọ bẹ́ẹ̀. So kò síbi tí wọ́n sọ pé kán dá Bánábà sílẹ̀ fún ẹ̀là. Ẹ̀là yàtọ̀ ó yàtọ̀ gédégédé. Ẹ̀là ó yàtọ̀. Ẹ̀là àti Jésù two opposite day ni o. Two opposite ni o. So a máa bẹ̀rẹ̀ sí í ṣe a máa bẹ̀rẹ̀ kí gbogbo wa ká fi sọ́kàn o. Ẹ̀là kẹ́ lè mọ̀ pé nǹkan tá a ní náà ló gbé wá fún wa o. Nǹkan táwa náà nínú history wa òun náà padà wá gbé wá fún wa o. Tọ́ wá suppress títí wa o. Tàwa bẹ̀rẹ̀ sí ń pọ́n ti tàwọn Júù lé o. Tàwa pàgbé títí wa o. Ṣèbí tiwa ló yẹ ká gbé lárugẹ. Wọ́n ní òun ní là ń gbé lárugẹ. Ṣèbí àbí ìṣẹ̀lá tiwa ló yẹ ká gbé lárugẹ.
tá bá lọ ṣọ́ọ̀ṣì bá wọn ní ẹ bá wa gbé Jésù yìí lárugẹ òun àní báwo ni Jésù ṣe wá jẹ́ nǹkan sí wa ẹ̀là ní títí wa ẹ̀là náà bí ló tún fẹ̀ ẹ̀là ló wà nínú history wa ẹ̀là ló wà ní odù wa ṣe rí bẹ́ẹ̀ yẹn so tí wa la fẹ́ gbé lárugẹ mi ò ní kó gbọ́ tó ń sin Jésù kó má sin Jésù ẹ o ṣùgbọ́n ẹ̀là ní ti tèmi ẹ̀là ò dẹ̀ ń ṣe Jésù ẹ̀là Ifá dẹ̀ sọ pé ẹ̀là nìkan ní sọmọ Olódùmarè ò pé méjì so báwo ni Jésù ṣe wá fẹ́jọ́ ọmọ Olódùmarè ọmọ bíbí Olódùmarè kan ló bá ìyá ẹ̀là sùn o àkóṣe Ifá náà ṣe fún ìyá ẹ̀là tó fi lóyún o kì í ṣe pé Michael àbí pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ẹ́ wá agbára ọ̀run aṣíjìbò ọ́ Maria kò sí yẹn bẹ́ẹ̀ o àkóṣe Ifá àṣejẹ lọ́nà ṣe fún ìyá ẹ̀là tó fi lóyún ṣe rí pé ìbí wọn tún yàtọ̀ síra wọn so bó ṣe jẹ́ nìyẹn o mọ́ ọ̀nẹ̀là á sọ àwọn bàbá mo ti ṣe program lórí ẹ̀là rí máa padà lọ wá fídíò yẹn yẹ a dẹ̀ tún máa gbá àwọn bàbá wa kó wá sọ sórí ẹ̀là fún wa bẹ́ẹ̀ ni ìdí ogbó ṣe sọ fún wa nípa ọ̀rọ̀ ẹ̀là àwọn odù Ifá tó sọ̀rọ̀ ẹ̀là pọ̀ rẹpẹtẹ Ifá kan tiẹ̀ pé ẹ̀là ní ìgbàlà Ifá kan pè ní ìgbàlà máa lọ wá Ifá yẹn ó pè ẹ̀là ní ìgbàlà did you see ẹni wọ́n ṣe gbá wa nígbà tá a bá ní kárátà bíi Jésù nínú ìṣẹ̀ṣe wa táwa pa tiwátì táwa ń gbé tòyìnbó káàkiri táwa hangi fọ́tò òyìnbó sílé ẹjọ́ sórí wá pé ìjórí wá pé ṣé kò ń ṣe surprise nìyẹn we are surprised àwọn Christian shit ara wọn ni ẹ̀là ti yín nẹ kí ló dé gbogbo ayé ò ṣe máa bá yín ayé sin ẹ̀là sí ti yín tó wá jẹ́ pé tẹlòmíì ni gbogbo yín wá ń sìn kiri ẹ̀là ti yín gbogbo ayé ò bá yín sìn tí èyí tán gbé wálé ẹ wá ń sìn tẹ́ ẹ̀ ń jó ẹ̀ tí wá wọṣọ òkè ẹ máa jó fún Jésù ṣé Jésù jẹ́ Yorùbá ni ẹ ṣé bàbá mi ṣé Jésù jẹ́ Yorùbá tẹ́ ń wọṣọ òkè tẹ́ ẹ̀ ń jó fún Jésù ẹ máa ṣe eré ìbílẹ̀ fún Jésù ṣé Jésù jẹ́ Yorùbá tó ń fi ṣe eré ìbílẹ̀ fún Jésù ẹ wo táìmù ti lọ o mo kàn ní mí mọ̀ pé màá pẹ́ tó yìí o mo kàn ní pé kí n sáré sọ̀rọ̀ ìṣẹ́jú 5 ni mo tẹ̀ sọ̀rọ̀ pé ó ti ṣe díẹ̀ tí mo ti gbójú mi síta torí mo ní àwọn ṣóò tí mo fẹ́ ṣe tí ó wà nínú mi because ìgbà bí tí mo fẹ́ ṣe ṣóò tí bá ti sọ síta mi ní ṣe mọ́ ó wà nínú mi mo fẹ́ fún àwọn kan ní èsì àwọn pásítọ̀ kan wà tí mo fẹ́ fún lésì pásítọ̀ tó sọ pé orúkọ Olódùmarè ni Jèhófà tó la gbogbo ayé já mo fẹ́ fún ní èsì Olódùmarè ò kì í ṣe Jèhófà o orúkọ Jèhófà gan ilẹ̀ Nàìjíríà nìkan lẹ ti ń pe Jèhófà tẹ́ bá pe Jèhófà nílùú òyìnbó gan wọ́n máa fọlọ́pàá gbé yín ni so ẹ̀yin lẹ ń gbé orúkọ because Jèhófà means God of mischief God of disaster so ṣé òun lórúkọ ló wá jẹ́ kí Olódùmarè tó la gbogbo ayé já no kí ni túmọ̀ mischief kí ni disaster kí ni rúyìn lédè wa ṣó túmọ̀ sí Olódùmarè ọ̀run ò kì í ṣe heaven táwọn Jesus àwọn Christian sọ ọ̀run ilé àwọn ọ̀rúnmọlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ ìlú ni ẹ̀tọ́ ní olú ọ̀run olúkàrẹ́ olúbàdàn olú elé torí pé wọ́n máa ń pe ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ ìlú ló ń jẹ́ ọ̀run ní èdè wa o kì í ṣe sky táwọn ìlú àwọn ọ̀rúnmọlẹ̀ invisible ìlú àwọn irúnmọlẹ̀ táwa ò fojú rí òun ló ń jẹ́ ìlú ọ̀run kì í ṣe so eléyìí tí bíṣọ̀bù àyẹ̀kọ́ sọ pé ọlọ́run ní àṣekọ́ṣe ọlọ́run dáhùn bíṣọ̀bù àyẹ̀kọ́ àìgbọ́n ló mú kí bíṣọ̀bù àyẹ̀kọ́ Àjàyí kọ́dà sọ gbogbo yẹn fún wa o àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ ọ̀run o nínú Ifá o ìlú àwọn ọ̀run ẹjọ́ báwo ló ṣe di ìlú Yahweh bàbá orílẹ̀-èdè mú màmá tẹ́nìtà tí wọ́n ti ń sọ tó má ti ń kí fáyìn màmá rántí o àwọn náà kí fáyìn fún wa o irúnmọlẹ̀ tán lẹ̀ túmọ̀ ẹ̀ fún wa irínwó ọ̀run tó mọlẹ̀ wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ o ìlú ọ̀run ìlú àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ ìlú ọ̀run o irúnmọlẹ̀ ẹyọ kan ọ̀run kan irúnmọlẹ̀ méjì ọ̀run méjì irúnmọlẹ̀ irínwó ni 401 irínwó ọ̀run tó mọlẹ̀ ọ̀kànlérínwó ọ̀run so ìlú ọ̀run túmọ̀ sí ìlú àwọn irúnmọlẹ̀ túmọ̀ ẹ̀ nìyẹn ẹjọ́ tó wáyé pé àwọn Christian mọ̀ túmọ̀ ẹ̀ so olú wọn níbẹ̀ ẹjọ́ báwo ló ṣe di Yahweh Christianity ò ní kọ̀kọ́ ó hate God Christian gan hate irúnmọlẹ̀
báwo ni ìlú irúnmọlẹ̀ ṣe wá di ìlú ẹ̀, báwo ló ṣe wá di ìlú àwọn irúnmọlẹ̀, ìlú ọ̀run, ìlú àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. ẹ wo ẹ̀yin tèmi, àsìkò ti lọ, mo ní láti sùn. Ẹ ṣé o, bye.